Hi everyone, welcome to my channel. Ká lọ síbi ìrẹtẹ̀ méjì ńbẹ̀ ìrẹtẹ̀ méjì tẹ́yẹ́sì Ifá sọ níbẹ̀ yẹn ó ní babaláwo ìtèrè babaláwo ìtèrè babaláwo bí ìkọ́wù gbàlàjà adífá fún ìrẹtí ó tẹ méjì látẹ̀là ìrẹtí ó tẹ méjì tí ó là bí ọbẹ̀ rẹ́kẹ́ wọn lé mi ní tẹ méjì dẹ̀dẹ̀rẹ̀ ìrẹ̀dí ní tẹ méjì dẹ̀dẹ̀rẹ̀ irú Ifá ń bẹ̀ yẹn ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ ìrẹtẹ̀ méjì yẹn bá jáde fún tó bá yẹ pé wọ́n tẹ̀ ń fa ni àbó lọ ṣe béèrè olóòtú bóyá tẹ̀ ń fa ni àbó lọ béèrè láàrin agbede méjì ń bẹ̀rùn ẹni yẹn ó gbọ́dọ̀ nífá ẹni yẹn yóò sì lówó ní ọwọ́ wọ́n sì gbọ́dọ̀ máa fẹ́ lẹ́dẹ̀ ṣe tutù fún nǹkan kan ní o èèwọ̀ bí títí ẹ̀ yòjú wípé kó má yànlè tó bá yànlè ó lè jẹ́ pé lójúlówó ọmọ tẹ́ pé yóò ṣe àánú ẹ̀ tí yóò gbé sin tí yóò gbé ga ó lè fún àlè ní oyún báyìí gbà báyìí tá lè yàn á sì gbé lọ fẹ́lòmíì tá a máa wá ọmọ yẹn kò sì gbọ́dọ̀ jẹ́ edé kò gbọ́dọ̀ jẹ́ níbi ìrẹtẹ̀ méjì ṣé Yorùbá mi yẹn ṣe ń tẹ̀lé níbi ìrẹtẹ̀ méjì yẹn but ẹni yẹn yóò lò lọ́wọ́ o nípa ṣíṣe ìrúbọ nípa ní pé kó lò lọ yóò ní owó lọ́wọ́ yóò sì máa sin nǹkan ara ó sì dẹ́ bẹ́ẹ̀ ni níbi tá a gbé dá ìrẹtẹ̀ méjì ń bẹ̀ yẹn Ifá tún sọ̀rọ̀ níbẹ̀ yẹn ká wá lọ síbi agúngéko màmọ́dún apàǹtètè òrósùn ọ̀rọ̀ ẹyẹlé àbìdí jáńpápá ǹjẹ́ eléyìí tí mo ṣe àṣekéré ni nípa bẹ́ẹ̀ ni ẹ bá ṣe ń ṣèrúbọ yóò máa rí èrè bọ̀ tó bá kọ́ rúrú ẹbọ tí ò bá rú a máa rí side effect ẹ̀ kí sì ni side effect ẹ̀ bẹ́ẹ̀ ni pé èyí tó yẹ kó fi gùnkè yóò sì máa fi wọ́n bọ̀rọ̀ máa ṣe ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ó bọ̀rọ̀ máa fi ṣètùtù ó sì bọ̀rọ̀ máa fi yán fáì torí pé kí ìlọsíwájú lè máa bá yẹn olóòtú Ifá sọ níbẹ̀ yẹn ó ní babaláwo ìtèrè babaláwo ìtèrè babaláwo bí ìkọ́wù gbàlàjà adífá fún ìrẹ̀tí ó tẹ méjì látẹ̀là ìrẹ̀tí ó tẹ méjì tí ó là bí ọbẹ̀ rẹ́kẹ́ wọn lé mi ní tẹ méjì dẹ̀dẹ̀rẹ̀ ìrẹ̀dí ní tẹ méjì dẹ̀dẹ̀rẹ̀.